ẹ káàbọ̀ sórí ètò Àgbàlá àṣà. Lónìí a ó máa kọ́ra bí a ṣe ń kun ojú ìyàwó. Ẹ ṣojúlóge ẹ dàbí ìyàwó, how to make up for the bride. Àwọn oríṣiríṣi búrọ́ọ̀ṣì òòyà tá ó lò ó náà lélẹ̀. Àwọn oríṣiríṣi powder tó ń pè ní pancake tá ó lò lélẹ̀. Àwọn búrọ́ọ̀ṣì ní ẹgbẹ́ṣẹ́ ìwà àwa ló kan. Ẹni bọ́ ṣe ń jókòó tó ń wò mí pé ó yẹ jẹ́ àṣìṣẹ́. Ẹ ò máa aṣọ funfun ẹ fi yí ọrùn ìyàwó tó bá ṣe ń kán sílẹ̀ kó lè máa bíbí kán sí. Ẹ wò ó pẹ́ńsìlì dúdú rèé òkè ojú ìyàwó lẹ máa fi kùn. Pẹ́ńsìlì funfun rèé ẹ ò fi jẹ́ kí òkè ojú ìyàwó kó ríbi jókòó dáadáa. Pẹ́ńsìlì aláwọ̀ kànákànná pẹ̀lú powder aláwọ̀ kànákànná kí ojú ìyàwó lè ṣe kíni kó lè ríbi jókòó sí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́ kò sí nǹkan tó lódodo máa ṣe. Torí ẹni powder wa foundation wa ló ṣe jókòó kó lè gbé tó kù dúró. Ẹ gbọ́dọ̀ rí pé foundation yín jókòó báyìí ó dẹ̀ rí ẹ̀yìn fẹ̀yìntì. Ẹ wò lẹ́yìn náà ẹ fi wíìgì lé. Ìyàwó ti tán ọmọ kù síbẹ̀ ọmọ ta sinẹ́ ẹ wo bọ́ wọn ṣe fún àwọn bó ṣe jọjú àwọn ẹlẹ́wọ̀ obìnrin tí ò kọ́ mọ̀ ẹ wò lẹ́yìn èyí ẹ ò fọ gbogbo búrọ́ọ̀ṣì tẹ́ lò ó ti rẹra látàrọ ẹ̀mí mi ṣe kèrèkèrè ẹ̀jẹ̀ lọ sí mi ẹ ṣé tẹ́ bá ti ṣe tí yẹn fi ránṣẹ́ sórí kọ́mẹ̀ntì a ó gbé yẹ̀wò ẹ ṣeun ó dàbọ̀.